Ẹ ké hallelujah. Èní ni ọjọ́ kejìlélógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Àwa ń dúpẹ́ ó bàbá, àwa dúpẹ́ ó ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tìrẹ ni ògo. Mo ní àdúpẹ́ ó Jésù o, àdúpẹ́ ó olùgbàlà, àtóbi jù ẹ ṣé o, tìrẹ ni ògo. Àwa ń dúpẹ́ ó bàbá, àdúpẹ́, àwa ń dúpẹ́ ó ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tìrẹ ni ògo. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. A bọ́ gbogbo aṣọ ìtìjú kúrò nínú ìjọ yìí ní orúkọ Jésù. A bọ́ gbogbo aṣọ ìtìjú, abọ́jóná aṣọ ìtìjú tó fẹ́ wọ ìjọ yìí, tó fẹ́ wọ sórí ìjọ yìí. Ó yá abọ́dànù, abọ́jóná. Ọba mímọ́ gba aṣọ ìyà lára wa o. Gba aṣọ ìyà, àwa ò fa aṣọ ìyà bóra mọ́. Gba aṣọ ìyà. Ọba mímọ́ gba aṣọ ìtìjú lára wa o. Gba aṣọ ìtìjú. Àwa ò fa aṣọ ìtìjú bóra mọ́. Gba aṣọ ìyà o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Nípa agbára Ọlọ́run Ísírẹ́lì. Ó yá abọ́ gbogbo aṣọ ìtìjú kúrò lórí ìjọ yìí. Abọ́ kúrò, adájọ́ná, abọ́ kúrò, adájọ́ná, adánásún ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí iná Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dá làásìgbò sílẹ̀ ní sí ìkórajọpọ̀ àwọn ẹgbẹ́ búburú yòówù tó lòdì sí ìjọ yìí lórúkọ Jésù. Ibikíbi tí wọ́n wà, Olúwa dáná sun wọ́n. Jẹ́ kí iná Ọlọ́run kó dá làásìgbò sí wọn láàrin ní orúkọ Jésù. Ó yá kó fogun ẹ̀yìn jà wọ́n. Olúwa dèdè wọn rú, Olúwa dà wọ́n lédè rú ní orúkọ Jésù. Jẹ́ kí iná Ọlọ́run kó dá làásìgbò sí àárín wọn. Gbogbo ìkórajọpọ̀ búburú, ìfìmọ̀ṣọ̀kan búburú lórúkọ Jésù. Ẹgbẹ́ búburú tí wọ́n ti kóra wọn jọ lòdì sí ìjọ yìí. Olúwa finá rẹ̀ dá làásìgbò sí wọn lára. Finá rẹ̀ dá làásìgbò sí wọn lára. Finá rẹ̀ run wọ́n, finá rẹ̀ jó wọn, finá rẹ̀ run wọ́n, finá rẹ̀ jó wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìjọ orí òkè náà ti ṣe ìyanu. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. A kò ní di àpẹẹrẹ. O kò ní di àpẹẹrẹ búburú nígbà tí o sì wà láàyè ní orúkọ Jésù. Ìjọ orí òkè náà ti ṣe ìyanu. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo ní o kò ní di àpẹẹrẹ búburú nígbà tí o sì wà láàyè lórúkọ Jésù. O kò ní di àpẹẹrẹ búburú. O kò ní di àpẹẹrẹ búburú. O kò ní di àpẹẹrẹ búburú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ àpáta ayérayé o. Ó yá ṣubú lu gbogbo ọ̀tá ìyìnrere lórílẹ̀‐èdè yìí. Àpáta ayérayé o. Ó yá ṣubú kó kọlu gbogbo ọ̀tá ìyìnrere lórílẹ̀‐èdè yìí. Ó yá fọ́ wọn sí wẹ́wẹ́ kí o sì lọ̀ wọ́n lúlú. Fọ́ wọn sí wẹ́wẹ́, lọ̀ wọ́n lúlú. Fọ́ wọn sí wẹ́wẹ́, lọ̀ wọ́n lúlú. Fọ́ wọn sí wẹ́wẹ́, lọ̀ wọ́n lúlú lórúkọ Jésù. Mo ní gbogbo ọ̀tá ìyìnrere lórílẹ̀‐èdè Nàìjíríà. Àpáta ayérayé ó yá kọlù wọ́n, bì wó wọn lórúkọ Jésù. Kó wá fọ́ wọn sí wẹ́wẹ́, kó sì lọ̀ wọ́n lúlú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí afẹ́fẹ́ gbígbẹ látọ̀run wá kó fẹ́ lu gbogbo òpó ìgbọ́kànlé àwọn ọ̀tá. Olúwa kó sì fà wọ́n lulẹ̀. Ó yá fẹ́ wọn lulẹ̀. Òpó ìgbọ́kànlé àwọn ọ̀tá. Lórúkọ Jésù. Afẹ́fẹ́ gbígbẹ látọ̀run wá. Ó yá fẹ́ wọn lulẹ̀. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀ṣẹ́ iná gbígbóná látọ̀run wá. Ó yá wó ilé àwọn ọ̀tá palẹ̀. Wó ilé àwọn ọ̀tá palẹ̀. Wó wọn palẹ̀ nípa iná, nípa àrá. Wó wọn palẹ̀ nípa iná ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ́ iná o. Ó yá wó ilé àwọn òkùnkùn palẹ̀. Wó ilé wọn palẹ̀. Wó ojúbọ wọn palẹ̀ ní orúkọ Jésù. Wó palẹ̀. Ẹ̀ṣẹ́ iná gbígbóná látọ̀run wá. Ó yá wó wọn palẹ̀. Wó ilé wọn palẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára ọkàn wíwo. Ó yá já ìdè rẹ lórí ayé mi ní orúkọ Jésù. Agbára ọkàn wíwo. Ó yá já ìdè rẹ lórí ayé mi. Já ìdè rẹ. Mo ní kó já ìdè rẹ ní orúkọ Jésù. Ó yá já ìdè rẹ ní orúkọ Jésù Kristi ní mo gbàdúrà. Àmín. Agbára Ọlọ́run alààyè. Gbé ayé mi láti inú okun dé okun, láti inú ògo dé ògo lórúkọ Jésù. Ayérayé o. Ó yá gbé mi láti inú okun lọ sínú okun. Gbé mi lọ láti inú ògo dé inú ògo lórúkọ Jésù. Láti inú ògo dé inú ògo. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo iyèméjì tí ó ti di ibi gíga nínú ayé mi. Ó yá mo fọ́ dànù. Ó yá máa fọ́ dànù. Ẹ̀mí iyèméjì. Ó yá di fífọ́, di wíwọ́, di fífọ́. Mo fà ọ́ lulẹ̀. Ó yá gbiná sọ̀rọ̀. Mo fọ́ ọ lulẹ̀. Ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Mo kọ̀ láti ṣe iyèméjì sí ọ̀rọ̀ Ọlọ́run. Mo kọ̀ láti ṣe iyèméjì ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Gbogbo ìdè orí burúkú. Ó yá máa fọ́ nípa
ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí Jésù fi ìrora ta sílẹ̀ lórí igi àgbélébùú, ó yá mo fi fọ́ gbogbo ìdè orí burúkú, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ nípa iná, máa fọ́ nípa àrá, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, máa fọ́ dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ó yá Olúwa jẹ́ kí ọ̀run idẹ kó fọ́ báyìí, kó sì bú jáde, kí ó sì mú òjò jáde. Ìwọ ọ̀run, ó yá lórúkọ Jésù. Olúwa fa ọ̀run ya, kó mú òjò jáde, òjò ohun rere. Lórúkọ Jésù, jẹ́ kó rọ̀ sí wa lórí, jẹ́ kí òjò ìbùkún kó rọ̀ sí wa lórí. Lórúkọ Jésù, gbogbo ọ̀run idẹ, nínú àwọn ọ̀run, lórúkọ Jésù, tí kò gba òjò láyè láti rọ̀ sórí wa, tí kò gba òjò ìbùkún láyè, ó yá fọ́ lórúkọ Jésù. Olúwa fa ọ̀run bẹ́ẹ̀ ya, Olúwa fa ya, Olúwa fa ọ̀run ya, kó jẹ́ kí òjò ìbùkún kó rọ̀ sórí wa. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí àwọn àlàjá tó ń yí ayé ẹni padà, ó yá kó jẹ́ kó máa lé mi bá, kó máa lé mi bá, kó máa lé mi bá, kó máa lé mi bá. Àlàjá tó ń yí ayé ẹni padà sí rere, ó yá lé ayé mi bá, ó yá lé mi bá, pàdé mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìdọ̀tí òkùnkùn, ìdọ̀tí àwọn ọ̀tá láyìíká mi, ìdọ̀tí ẹlẹgẹ́ búburú, ó yá ẹ túká nípa iná, túká nípa àrá, túká ìgbógun ti àwọn ọ̀tá, ìdọ̀tí àwọn ọ̀tá, ó yá máa túká, ó yá máa túká, ó yá túká ní orúkọ Jésù, ó yá túká nípa iná, nípa àrá, ó yá túká ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ̀ láti pèsè ẹ̀ríkẹ́rí tí ọ̀tá ń dúró dè láti lòdì sí mi ní orúkọ Jésù. Mo kọ̀ láti pèsè ẹ̀ríkẹ́rí tí àwọn ọ̀tá mi ń dúró dè láti lòdì sí mi ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, mo kọ̀ láti pèsè ẹ̀ríkẹ́rí tí àwọn ọ̀tá mi ń dúró dè láti lòdì sí mi. Mi ò ní ṣìṣe, mo kọ̀ láti ṣìṣe, èmi ò ní ṣìṣe, mi ò ní ṣẹ̀ṣẹ̀ gbé ní orúkọ Jésù. Mi ò ní fún àwọn ọ̀tá mi ní ẹ̀rí láti jẹ́ lòdì sí mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.